àwọn gangan àwọn ni wọ́n ń ṣíde January tá a mọ̀ sí oṣù Ṣẹ́rẹ́. torí bẹ́ẹ̀ náà ni mo ṣe ń kí màmá mi àtàtà màmá Diakoni Obinrin E.O Adeleke ìyá wa gangan nù mọ́ mi àtàtà mọ̀mọ́ tó ráyé wá ìyá aláyọ̀ ìyá ológun. orin náà ni mo fi ń kí yín o wípé ẹ kú ọjọ́ bí yín o ẹ kú ayẹyẹ orí kádùn yín tó kò lọ́dún yìí o. ọjọ́ kẹjọ oṣù kínní ọdọọdún ó náà lọ́jọ́ bí yín o. Elédùmarè wá nífẹ̀ẹ́ lè ṣàṣemọ̀ fún yín mọ̀mọ́ ìṣẹ̀dálẹ̀. mọ̀mọ́ ìṣẹ̀dálẹ̀ àbínibí wa mọ́ mi ni. mo kí yín púpọ̀ púpọ̀ ìyá Olúbùkọ́lá àwọn wúrà wa. ọdún ọmọdún fún yín ni láṣẹ Elédùmarè. Ìbàdàn ni yín Ìbàdàn májàmájà tó ṣe bẹ́ẹ̀ tó kára wájú lẹ́rú. ẹ̀yin lọ́mọ ajẹ̀gbín yó ọmọ àfikàrà ń fọ́rí mu ọmọ àjòrò sùn ní yín láṣẹ Elédùmarè eléyìí ò ní jáṣe mọ́ fún yín o. agbóhùn ewu báyìí náà ní tọrẹ àdàgbà hóòmù báyìí ní tòsí. ọjọ́ ìbí ṣe pàtàkì ó ṣe kókó. ẹ mọ̀ bẹ́ẹ̀ torí pọ̀ bẹ́ẹ̀ báyìí ní bẹ̀ṣù àtẹ̀pẹ́ báyìí náà ni ẹsẹ̀ mọ́ tẹ̀nà. ẹ ti ṣètọ́dún ní láṣẹ Èdùmàrè níwòye àmọ́dún èmi ní kíyìn ẹ̀yìn náà lẹ́sìn mọ́ jẹ́ mi ní o. ó ti wá wo ẹ̀pẹ́ tó láyé. mọ́ mi Diakoni Obinrin Adeleke. ẹ mọ̀ ní mọ̀sàrí ọmọ o. ẹ wá ní rí gbé sọnù bí ò ṣe bí ọmọ. ẹ ní bá wọn pẹ̀rẹ̀kẹ́ mọ́yà. àbíkú àárọ̀ tọ̀sán àbí talẹ́ Ọlọ́run Elédùmarè ò ní ṣe kankan nú àwọn ọmọ yín bẹ́ẹ̀ o. ẹ gbó ẹ tọ́ ẹ pẹ́ bí pẹpẹ tí í pẹ́ ẹ pẹ́ bí mọ́pọ́nì àti í pẹ́. ẹ kú ọdún o ẹ kú ayẹyẹ orí kádùn yín. gbogbo wa pátápátá ní ìkọ̀ ẹwà Yorùbá a kí yín o. gbogbo wa pátápátá ní ìkọ̀ ìṣẹ̀dálẹ̀ àbínibí wa a kí yín o. Congratulations. yóò mọ̀ ju yín ṣe láṣẹ Èdùmàrè mọ́ mi àtàtà Diakoni Obinrin E.O Adeleke. We wish you happy birthday.